Yorùbá wa ń bára wa jà. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì wà lọ́kàn wa. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní símọ́kù ẹ̀. A máa bọ́ lóko ẹrú. This is a word of encouragement to all the Yorubas. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tí ọkàn wọn ti ń pòrúurú lórí Yorùbá nation. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tí ọkàn wọn ń pòrúurú lórí tí Dúpẹ́ Onítìrí ṣe. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tán wò pé kí ló kù wá kù, kí la tún máa ṣe, ibo la já sí, ṣá lè bọ́ lóko ẹrú ṣá, ṣé Yorùbá ti ṣe tán ṣá, ṣé Yorùbá ti rẹ́dì ṣá. This is ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tó ń rò wípé ṣé oko ẹrú ìkọlà máa kú sí. Bá mi share fídíò yìí ó kàn gbogbo ọmọ Yorùbá pátá pé there's still hope. When there's life, there's hope. Àwọn tí à ń wò, tí à ń dojúkọ, àwọn náà ò dúró, àwọn náà ò ṣeré. Every means wọ́n fẹ́ fi hold Yorùbá to ransom ní ìlú Nàìjíríà. And kí ni wọ́n hold wa fún? Ẹni Yorùbá ò dá. Okay, ẹ jẹ́ ká lọ, ẹni ká má lọ. Wọ́n ní ẹ jẹ́ elégungun ni, wọ́n ní ẹ sọ́nà ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́n tá bàbá Ahmadu Bello sọ, bàbá Awólọ́wọ̀ sọ, àti tí bàbá Nnamdi Azikiwe sọ. Ẹ ti gbọ́ lẹ́nu wọn, they don't believe in one Nigeria, including Tinubu don't believe in one Nigeria. Why are we disturbing ourselves? Christian má ṣe wá sí mi, Muslim má ṣe wá sí mi, oníṣẹ̀ṣe má ṣe wá sí mi. In fact, generally, gbogbo ọmọ Yorùbá ẹ má ṣe wá sí mi. Bọ̀bángẹ́lì ẹ̀ ti ń wí, ní àárín ọ̀tá la wà, ká máa ṣọ́ra. Gbogbo ọmọ Yorùbá pátá, ká má ṣe wá sí mi láàárín ọ̀tá la wà, ẹ jẹ́ a máa ṣọ́ra. Fídíò tí mo mú wá tún fẹ́ play fún yìí, torí brọ́dà mi kan tó pè sórí show Yorùbáwùyí ní àná, tó ní gbogbo kéde ti súnmù, ọgbọ́n ti jẹ́ ìrántí Dúpẹ́ Onítìrí ṣe, Dúpẹ́ Onítìrí. Ẹ má jà wá sí mi. Yorùbá nation, àwọn èèyàn ti ń pe Yorùbá nation kó tó di wípé Nigeria independent ṣẹlẹ̀ rárá ni. Kò tí yé yín, ẹ lè máa pe Western region la jẹ́ tẹ́lẹ̀. Western region la wà, ṣùgbọ́n 1947 Yorùbáwùyí 1947 nígbà tí bàbá Awólọ́wọ̀ kọ ìwé kan wọ́n pè ní Path to Nigeria Freedom. Tí bí mi o, ṣùgbọ́n tọmọdé ò bá bá ìtàn ó máa bá àrọ́bá. Àrọ́bá ni bàbá ìtàn. Path to Nigeria Freedom after 1914 amalgamation ní 1947. Ṣé mọ̀ pé 1960 ní Nàìjíríà gba òmìnira. Kó máa yé yín lọ bẹ́ẹ̀ yẹn, bàbá Awólọ́wọ̀ ti sọ̀rọ̀ wípé Nigeria is just a geographical area or geographical expression. Bàbá Nnamdi Azikiwe náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Sir Ahmadu Bello náà sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Gbogbo àwọn tọ̀wọ́n tá à ń rí Dúpẹ́ Onítìrí, Gbá Onítìrí yẹn, they are just mere distraction. Even Tinubu in 1997, he said, I don't believe in one Nigeria. Even Tinubu could believe in one Nigeria. He's just trying to patch Nigeria. But you only work lásìkò tó. Ẹ ti gbọ́? Wọ́n kàn fi Dúpẹ́ Onítìrí distract wa ni. Ìjà burúkú ó ń lọ láàrin àwọn olóṣèlú báyìí. EFCC pẹ̀lú El-Rufai, Ganduje pẹ̀lẹ́lẹ̀, Abubakar Atiku pẹ̀lẹ́. Ìjà burúkú ló ń lọ ní àárín wọn. Ọ̀nà méjì lọmọ Yorùbá dúró sí nísìn. Is either you go the political way because Dúpẹ́ ti wá distract wa, or is either kó wo wípé láti 1960 tí wọ́n ti gba òmìnira Nàìjíríà, mi rò bóyá Nàìjíríà ṣe òmìnira fún ọdún 10 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mu omi ìnira. Máa gbogbo olórin tó ti kọrin ìlú lé o kò sówó lóde, ọkùnrin kígbe obìnrin kígbe o, ìlú lé o kò sówó lóde. Ọdún wo náà ti kọ yẹn?
barrister of his blessed memory. Mo lálàá pé wọ́n ń jagun ní Nàìjíríà. Mo tají ẹ̀rù bà mí ohun tí mo rí àlá tí mo lá lójú oorun. Mo ṣàlùwàlá mo mú tẹ̀sùbí mo wọlé àdúrà. Mo yan náfìlà méjì pẹ̀lọ́pọ̀lọpọ̀ dùúrà yìí kógun má jà mí ẹ ṣàmì lórílẹ̀-èdè wa. Bàbá barrister tó pa àwọn lálàá pé Haúsá lọ tiẹ̀ lọ́tọ̀. Yorùbá ń jẹ́ Odùduwà nation. Àwọn rí pé Biafra wá sí ìmúṣẹ. Wọ́n lè pa ọ̀kan jẹ́ Arẹwà. Nigeria are still passing it. Ẹ má yẹ ká ṣojo. Yorùbá nation máa wá sí ìmúṣẹ. Àsìkò tó máa wá nìkan la àti mọ̀. Àwọn fídíò tí máa play fún yín, máa play ẹ máa gbọ́rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́. Ẹ máa tún wá gbọ́rọ̀ lẹ́nu bàbá Awólọ́wọ̀ of his blessed memory to represent Western region. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Dr. Azikwe, Nnamdi Azikwe. Ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwọn náà to represent Eastern region. Ẹ tún wá gbọ́rọ̀ ní ẹnu Amadu Bello of his blessed memory. Ọlọ́run bá wa pa gbogbo wọn pọ̀ kẹ́. To represent Northern region. Àwọn táwọn Brito tó kó Nàìjíríà lé lọ́wọ́ ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ wípé àwọn ò believe in one Nigeria. And that Nigerians are not ready to live together. Susmo wájú ni. Ìgbà wo ni kòkú mọ́ ò ní kú. Ẹ tó lọ ṣògùn àìkú. Ó mú àwọ̀ agilintí ó fi ṣògùn àìkú. Tágilintí fúnra rẹ̀ tó ní àwọ̀ tí ò bá kú. Ṣé ò máa rí àwọ̀ agilintí lò? Wọ́n fa àwọ̀ agilintí di oúnjẹ fún ẹ̀ wọ́n lóògùn àìkú ni. Kòkú mọ́ tó lọ ṣe gbẹ́kúdè ni ó ń sún ọjọ́ ọkú ẹ̀ mọ́ wájú ni kò sẹ́ni tó wáyé tí ò ní lọ. Gbogbo problem ló ní expiring date. Wọ́n ṣàwàdà ní Yorùbá nation máa dúró. Ẹ bá mi share fídíò yìí kó jẹ́ word of encouragement fún gbogbo àwọn èèyàn wa. Mo mọ̀. I know how you guys are feeling. Ó ti bu rẹ̀wẹ̀sì ọkàn sí yín lọ́kàn. Remember, winners don't quit and quitters don't win. If you fail to plan, you are planning to fail. Definitely. We have planned this. Ní àṣẹ Elédùmarè, Yorùbá nation máa wá sí ìmúṣẹ. Aboyún moṣù kò mọ́jọ́ ni. Gbogbo apáta la mọ̀ pé Yorùbá nation máa wá sí ìmúṣẹ, including Tinubu, including all the southwest governors, including àwọn ọba wa. Gbogbo apáta la mọ̀ pé Yorùbá nation máa wá sí ìmúṣẹ. Abẹ́yìn ò believe. Ṣé ẹ̀yin tẹ́ ń wò mí ṣé gbàgbọ́ pé Yorùbá nation máa wá sí ìmúṣẹ? Tell me, ṣé ẹ̀yin tẹ́ ń wò mí ẹ believe pé Yorùbá nation máa wá sí ìmúṣẹ? Tẹ́ bá believe pé wọ́n wá sí ìmúṣẹ, ẹ bá mi kọ sí comment section. Tẹ́yin bá wá wò pé Dúpẹ́ Onítìrí nìkan, even kódà wọn sọ ń gbè lẹ́yìn, bóyá wọ́n lè back wa down, ẹ kọ sí comment section. Ẹ ti rí pé Yorùbá nation, gbogbo ẹni tí tó bá ń kọ Yorùbá nation, ó máa ń fún ní more popularity ni. Àwọn televisions tí wọ́n sọ Yorùbá nation láti joy, ṣé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀? Bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, Kábíyèsí Ògúnwùsì Ọjájá o. Ọjájá post kíní kan. Wọ́n ní àwọn tí wọ́n lọ sí tí wọ́n lọ sí amúlùdùn. Ẹ kí n kà síta fún yín. Ó wà lórí Vanguard News. The Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, on Tuesday urged Nigerians to ignore the Yoruba nation agitators who invaded the Oyo State government secretariat last week, describing them as attention seekers. Many people lè gba ọ̀rọ̀ Ọọ̀ni Olẹ́wò lẹ́gbẹ̀ẹ́ mi. Many people lè gba ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀ gẹ́gẹ́ bí ẹni pé wọ́n ní Yorùbá nation agitators. Wọ́n ní who? Ẹ ká bẹ̀rẹ̀ dáadáa, wọ́n ní who invaded. Àwọn tí wọ́n pe àwọn ní Yorùbá nation agitators tí wọ́n invade Oyo State government secretariat last week, describing them as attention seekers. Dúpẹ́ is just an attention seeker. And definitely, she got the attention she needed. Now, tell us about Yorùbá nation agitator. Tẹ́ bá lọ sórí Google, ẹ lè orúkọ Dúpẹ́. Ask who is Dúpẹ́ Abíọ́lá. Ọmọ Abíọ́lá tó ń jẹ́ Dúpẹ́ ló máa gbé wá fún yín. Now, she got the attention she needed. Lẹ́yìn yẹn, wọ́n ní àwọn ọmọ Gani Adams.
àwọn OPC wọ́n kó picture gbogbo wa síbì kan wọ́n wá kọ kíní kan sí wọ́n ní the picture of the deceased media aides of Sunday Ehoro Nation who play on the intelligence of Yoruba people in diaspora and homeland as Yoruba Nation freedom fighters. Gbogbo ọmọ Yorùbá nílé lóko àwọn àwòrán ọ̀bàlújẹ́ tí Sunday Ehoro Nation ń rán láti máa ba ilẹ̀ Yorùbá jẹ́ rèé. Ẹ̀yin ọmọ Yorùbá lóko okun ẹ ṣọ́ra fún wọn o. Ẹ̀yin ọmọ Yorùbá lókè òkun, even the Yorùbá lókè òkun is not correct. Ọmọ Yorùbá lóko okun náà kọ síbẹ̀. And that person ó gbé picture gbogbo wa sí kíní. My own advice ni wípé anywhere in any platforms, if you are truly ọmọ Yorùbá and you know Yorùbá Nation ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ fún orílẹ̀-èdè wa, à ń jà fún ìdílé wa lóòótọ́ ni àti lódodo. Kí orílẹ̀-èdè Yorùbá kó lè bá a dúró là ń ṣe. I urge everybody on each platform, anybody tó bá gbé post yẹn wọ any platform, ẹ block onítọ̀hún. Please. Ẹ tẹ́ bá ń pè lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa, any platform, ajá ò ní orò kó ṣó ojúlé méjì. Àṣà bàbá mi kan tó kọrin kan, ó ní ẹni àná lára ń ta, ó wọ wèrè ní. Ara ń ta wọ́n ni, ẹ jẹ́ kí wọ́n dúró láyé wọn. Ajá ò ní rọ orò kó ṣó ojúlé méjì, ẹ jẹ́ kí wọ́n dúró láyé wọn. Wọ́n fẹ́ divide Yorùbá ni, ẹ fi wọ́n sílẹ̀. Tẹ́lẹ̀ èmi náà fẹ́ máa fún wọn lésì. Ṣùgbọ́n ìgbà tí speaker àwọn obìnrin olójú òwìwí tó ti lọ́mọ Fúlàní ní Sunday Igboho, mo ti wò pé wèrèrè o. Ó ní Yorùbáwùyí ọlọ́mọbìnrin ní oláṣẹ́wó kan ní Ajégúnlẹ̀ ẹni mùtọ̀pá eléyìí ti sick o. And when people that work tí wọ́n gbẹ̀bùgbẹ̀ tó ń gbé tí wọ́n ṣiṣẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ sọ wípé she is a sadist, àwọn tí wọn ò kí máa ń dùn ni. So I'm like, oh, ẹ pé mi ò kí ń back down fún yàn. Mo ti fún lẹ́yọ̀kan jẹ, ẹyọ̀kan ló máa jẹ títí láéláé a máa jẹ ni kò ní jẹ tán. Then mo fi sáyé mi ní reply ẹ̀ mọ́. So for them saying bad negative things about us or posting our picture, and God so good, after 3 hours of posting, trust me, èèyàn mẹ́rin, 4 comments from 2 different people. After 3 hours of post, ṣé pé wọn relevant nínú ayé. Àwọn yẹn ò jẹ́yàn nínú ayé. Ẹ jẹ́ agbọ́rọ̀ ní ẹnu àwọn bàbá wa tí wọ́n ti lọ. Ẹ jẹ́ agbọ́rọ̀. Ẹ má ti sọ bàbá mi, bàbá Sanjọ́. A máa play bàbá Sanjọ́ náà bet. Ẹ ká kọ́kọ́ gbélé. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought 4, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region.
The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. This is Sir Amadu Bello. Ṣó clear kí n tó tú fún yín. Torí àwa tí a gbọ́ òyìnbó dáadáa bí Yorùbáwùyí. But with the little Western education tèmi ní, ẹ jẹ́ ká jọ tú fúnra wa. But kí n tó tú, ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Ẹbọra Òwu. Bàbá Ọbásanjọ́. Àwọn náà sọ àwọn ọ̀rọ̀ kan láàrin ọ̀rọ̀ kan tó mú àwọn kankan dání. Tí àwa ọmọ Yorùbá tí à ń sọ pé Yorùbá nation la fẹ́, tí a ṣe gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ àwọn jákujàku tí wọ́n láwọn ń sọ̀rọ̀ yẹn, àwọn tí wọ́n relevant nínú ayé. Tí a ṣe gbọ́dọ̀ promote wọn. Tí a ṣe gbọ́dọ̀ gba ọ̀rọ̀ wọn gbọ́, káwò wọn bí ẹni pé lóòótọ́ ọmọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n làákàyè ò dọ́gba. Káwò wọn bí ẹni wípé ìtàn tá a gbọ́ wípé ìgbà táwọn Yorùbá fẹ́ kúrò ní táwọn dúdú tí wọ́n fẹ́ kúrò lábẹ́ funfun. Àwọn Yorùbá kan dìde tí wọ́n ní kò sí n tó jọ, excuse me, àwọn dúdú kan náà tún dìde wípé kò sí n tó jọ, ẹ pé mo nífẹ̀ẹ́ ìran mi, Yorùbá kan kò sí mi lẹ́nu, àwọn Yorùbá kan. Àwọn dúdú kan náà dìde tó ní àwọn dúdú kan ò ní lọ. Àwọn dúdú kan ni wọ́n fight fún Ọ̀yọ́túnjí ní North Carolina ní American bíbí. Tó yẹ pé Ọ̀yọ́túnjí Yorùbá ni wọ́n sọ bẹ́ẹ̀ di èní. Àwọn dúdú kan ló dìde. Ṣàṣẹ́rẹ́ àwọn dúdú tó ń jẹ́ Akátá, Ìrèké. Àwọn story kan ló rọ̀ mọ́. Barrister kọrin of his blessed memory. You know I love Barrister well well. Ó ní mo gbé Fújì dá Amẹ́ríkà. Naija jó, Ìrèké jó, òyìnbó jó, Akátá jíjó fún Síkírù. Akátá fẹsẹ̀ rá, Akátá fẹsẹ̀ rá, Akátá fẹsẹ̀ rá Fújì mi ẹ̀sìké. Àwọn tán pè ní Akátá ọmọ dúdú ni wọ́n. Àwọn tí wọ́n pè ní Ìrèké, àwọn dúdú ni wọ́n. Those Ìrèké, according to story tí mo gbọ́, wọ́n ní àwọn bàbá ńlá bàbá wa tí wọ́n dà sí oko Ìrèké. Tó yẹ pé nígbà yẹn máa fi padlock mú ẹnu wọn báyìí ni. Kó má bàa jí, tó gbé bá ń gbẹ wọ́n nínú oòrùn tó máa ń ṣiṣẹ́, kó má bàa jí Ìrèké mu. A ti gbọ́ story débi wípé àwọn kan wà tó yẹ pé wọ́n kó àwọn ọmọ wọn kalẹ̀. Tó máa sọ pé oko yìí o, wo bàbá yìí o, àbí wo ìyá yìí o, oko yìí ni kóró. Tó bá kọ̀, I have that video lórí Ìrìnkèrindò Yorùbáwùyí page mi lórí YouTube. Ó wà ńbẹ̀. Oko yìí o, tó bá kọ̀ tó bá ro o, dẹ̀ wọ́n á mú àwọn ọmọ wọn. Bàbá tó bá parí iṣẹ́ oko ẹ̀, wọ́n á gé ọmọ ẹ̀ lọ́wọ́ ẹyọ kan lójú ẹ̀. Tó bá tún níjọ́ kan, tó bá tún ti parí iṣẹ́ mi, wọ́n á tún gé ọmọ ẹ̀ lọ́wọ́ kan lójú ẹ̀, wọ́n á tún gé ẹsẹ̀. So this make àwọn bàbá wa láti máa ṣe iṣẹ́ kárakára because wọ́n fẹ́ kàn gé àwọn ọmọ wọn lọ́wọ́. Fídíò yẹn wà lórí page mi. If you want to believe on these people, ẹ má bínú pé mo ń gbé yín lọ sí àwọn tó ti ṣẹlẹ̀ ní olden days. Mo gbé àwọn ikọ̀ Yorùbáwùyí lọ sí Badagry kó lọ bá mi ṣe Ìrìnkèrindò Yorùbáwùyí. Wọ́n lọ síbẹ̀. Kí ni wọ́n bá bọ̀? Tó ń yà mí lẹ́nu pé báwo ni òyìnbó mẹ́ta mẹ́rin ṣe lè kó àwọn bàbá wa sínú ọkọ̀ kí wọ́n dẹ̀ gbé wọn travel láti Badagry, point of no return. Kí wọ́n dẹ̀ gbé wọn wá sí bíbí wá ṣe kíní. Mo ní ṣé àwọn dúdú bá ṣe lágbára tó àbí Yorùbá bá ṣe lágbára tó? How come? Báwo ni wọ́n ṣe, because mo like history. Mo dẹ̀ like pé kí n máa ṣe research gan. Wọ́n tọmọdé ò bá gbọ́ bá ìtàn, ó máa bá àrọ́bá ní bàbá ìtàn. So according to nǹkan tí mo gbọ́ nígbà yẹn, pé báwo náà ṣe ṣe, wọ́n ní àwọn dúdú, àwọn bàbá wa kan. Kọ̀ǹgà kan wà tó jẹ́ wípé tó má ti fún wọn lọ́wọ́ ti fún àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá lówó. Kọ̀ǹgà yẹn wọ́n lọ ṣiṣẹ́ sínú kọ̀ǹgà yẹn. Ṣé mọ̀ pé ẹni tó bá mọ ojú Ògún ló máa ń da obì nírè. Tó ṣe bí òwe yẹn àgbàlagbà, ẹni tó bá mọ ojú Ògún ló máa ń pa bì nírè. Wọ́n nínú kọ̀ǹgà yẹn ni àwọn bàbá wa lọ parí iṣẹ́ sí. Ẹni tó bá fẹ́ tà,
tó bá ti débi kànga yẹn tó bá ti mu omi yẹn gbogbo tó wà lára àti làákàyà everything ó máa kúrò lára ẹ̀ ni làwọn òyìnbó ṣe lè kó àwọn bàbá wa sínú ọkọ̀ wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ náà pé àwọn tó ṣe kan gbogbogbò ìbára wọn ti fẹ́ kó wọn wọ́n ti pé àwọn bàbá kan náà dìde nígbà tó ń ṣiṣẹ́ sínú omi kànga so báwo ni lè ṣe fẹ́ bá wa lójijì ẹ má yẹ kó bá wa lójijì ọmọ Yorùbá ẹ má yẹ ká ṣe ìrẹ̀wẹ̀sì ọkàn Christian má ṣe wá sí mi Muslim má ṣe wá sí mi oníṣẹ̀ṣe má ṣe wá sí mi gbogbo ọmọ Yorùbá ẹ má ṣe wá sí mi ẹ̀gbọ́n bàǹgẹ́lì yìí ṣe ń wí ní àárín ọ̀tá làwà ká máa ṣọ́ra they are just enemy within and ó normal bẹ́ẹ̀ ni they are just enemy within which ó normal tó bá ń lọ tàbá ríru àwọn báyìí a ní mọbi tá a kù sí bá ṣe pariwo Yorùbá nation tó bá yẹ pé àti pé Yorùbá nation ní 2022 a ní mọ irú àwọn eléyìí a kàn máa fi ọ̀tá ṣe ọ̀rẹ́ ni a máa fi ọ̀rẹ́ ṣe ọ̀tá and a lè wẹ̀ sí wọn lọ́wọ́ bẹ́ẹ̀ bó ṣe rí yìí sìn ó ṣó clear ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Ọbásanjọ́ ẹ bá mi sọ̀rọ̀. àwa Kristẹni a máa ń fi nǹkan já tán a máa ń fi nǹkan já tán a máa ń ṣe nǹkan ní yẹpẹrẹ wá fẹ́ bẹ̀ yìí nítorí Nàìjíríà tá a ní lónìí kì í ṣe Nàìjíríà tọ́lọ́run fẹ́ fún wa Nàìjíríà tí Ọlọ́run fẹ́ fún wa Nàìjíríà tí ó ń ṣàn fún wàrà àti oyin ni Nàìjíríà olóró tá a ní lónìí nítorí pé àwọn tí wọ́n jẹ́ lídà wa wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe ní àkókò tó yẹ kí wọ́n ṣe wọ́n àti bóyá kó ṣe yẹ kí wọ́n ṣe wọ́n. tá a bá kọ̀ntínú báyìí gbogbo adé stage tó jẹ́ pé ní Sunday a ní lè worship ní church mọ́ nítorí àwọn kidnapper àwọn Boko Haram wọn a máa wọ inú church wọn a máa gbé wa kọ̀ọ̀kan ni. ṣé ń gbọ́. kí ló lè dá eléyìí dúró? is for us to change the leadership in this country. Ọlọ́run máa fún wa ní opportunity ní ọdún tó ń bọ̀. tí a bá lo opportunity yẹn bó ṣe yẹ ká lò gbogbo wa la blame ara wa o mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Thank you, sir. Ṣé gbọ́ tí bàbá Ọbásanjọ́ sọ Ọlọ́run that was before election wọ́n lọ sí church. No, bàbá Ọbásanjọ́ kábíyèsí bàbá ń fi style campaign fún PDP or fi style campaign fún APC or fi style campaign fún LP or fi style campaign fún whoever tí bàbá support. Bàbá APC ti rule Nigeria àti rí bó ṣe rí PDP ti rule Nigeria àti rí bó ṣe rí yet kidnapper will stop because kò ní stop ẹni ká pààrọ̀ olórí ẹni tó bọ́ṣọ ẹ̀yin fúnra yín ṣèjọba ẹni tó bọ́ṣọ ológun lẹ̀ tó wọ agbádá alẹ́ èèyàn ò rẹwà ẹ lójò ló pa ṣé òjò fọ ẹwà rẹ̀ kúrò ní bàbá Ọbásanjọ́ wọ́n níbi tí ọ̀rọ̀ ń lọ yìí tó bá yá àwọn ò ní lè worship nínú church mọ́ àwọn ajínigbá máa wọ nínú church máa gbá àwọn èèyàn ṣé wọn wọ nínú church tẹ́lẹ̀ you said this àsìkò sí election ń bọ̀ wọ́n ti pé wọ́n wọ́n pa àwọn èèyàn nínú church lọ́wọ́ l'Ondo State wọ́n wọ mọ́ṣáláṣí wọ́n pa àwọn èèyàn ojoojúmọ́ ni wọ́n ṣe mass burial ní Benue State ní Rivers State ajínigbé ní kí ló ṣubú tẹ̀ nílẹ̀ Yorùbá tá bá pààrọ̀ leader àwọn wo náà máa ṣe kì í pé rotation of ń ṣe ní sáàkù àwọn new leaders wo náà débẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n ti wá bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ àwọn náà ni wọ́n rí sáàkù ara wọn àwọn náà wá Ọbásanjọ́
ọ̀rọ̀ lẹ sọ lóòótọ́ ọ̀rọ̀ gidi ni ṣùgbọ́n èyí ò ṣe jẹ́ ká wò wípé tá a bá dá dúró ojú akára wa mọ́ ó lè létí ránṣẹ́ sí tìta Abacha sọ̀rọ̀ kan kó tó di pé ó kú ó ní in a country tí agbésùmọ̀mí tàbí insecurity bá ti last over 24 hours ó ní olórí ìlú yẹn mọ̀ ń pa ẹ̀ ìgbà tí APC wà ń bẹ̀ how many hours náà fi ṣe insecurity when PDP gets there how many hours náà fi ṣe insecurity and when APC return to power how many hours náà fi ṣe insecurity uncountable because from hour to days to weeks to months to years ni wọ́n fi ṣe insecurity ní Nàìjíríà kò sẹ́ni tó fẹ́ díẹ̀ wọ́n lẹ́sẹ̀ lọ́wọ́ wà bí yẹ̀ wọ́n lẹ́sẹ̀ wò whatever bàbá Christian máa ṣe wá sí mi Muslim máa ṣe wá sí mi oníṣẹ̀ṣe máa ṣe wá sí mi àwọn náà ń jí wa gbé gangan gbogbo ọmọ Yorùbá ẹ máa ṣe wá sí mi àwọn òwò ló ń jà wá lólè bọ̀gbàngẹ́lì ẹ̀ ti wí ní àárín ọ̀tá ló wà ká máa ṣọ́ra àti Dúpẹ́ àtàwọn tó ń kọ̀ nǹkan sórí kínní à ń lọyọ̀ ajá ń gbọ́n tí ni ajá ìjẹyọ̀ ẹ ti gbọ́ òwe yẹn rí à ń lọyọ̀ à ń lọ iyọ̀ à ń lọ lọ́wọ́ báyìí ajá wa ń gbọ́n etí wọn ò bíran ajá kan rí kó jẹyọ̀ kò tó bẹ́ẹ̀ so ẹ jẹ́ ká sọ nǹkan tí bàbá yìí sọ. How we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement. Okay, sir. Ṣẹ́gbọ́. For how long do wọ́n ti ń jókòó tí wọ́n ti ń discuss nípa unity of Nigeria? Bí Nàìjíríà ṣe lè jẹ́ ìṣọ̀kan. Báwo ni Nàìjíríà ṣe lè dúró ní ẹyọ kan? Báwo ló ṣe lè dúró lódidi kan? Ex-President Goodluck Jonathan, lẹ́ ń wò yẹn Ebele Jonathan. Only discussing about the unity of Nigeria. Olóhun refer back to our founding leaders. Àwọn tí Brit kó, àwọn amúnisàkónilẹ́rú colonial masters tí wọ́n gbé Nàìjíríà lé lọ́wọ́. Tí wọ́n fún an amalgamation of 1914. Àwọn gan rí nínú expression àwọn èèyàn wa. People they don't want to stay together. They don't want. But because wọ́n rí wípé tá bá kó wọn papọ̀ Yorùbá a ní ọpọlọ. Igbo náà gbọ́n. Àwọn Hausa náà àwọn náà gọ̀. So because then we have Hausa, Igbo, Yoruba. Even the Hausas, they don't want fẹ́ bá wa ṣe. Ṣùgbọ́n bàbá wo lọ́wọ́, a lè ní bàbá ṣèkà fún wa. Àwọn náà ni wọ́n bá wọn Igbo sọ. Àwọn mẹ́ta a fẹ́ gbé papọ̀. Ló bá wọn sọ pé ẹ jẹ́ pawọ́pọ̀. Wọ́n fi gbé ìjọba fún àwọn Hausa. Our founding leaders, àwọn mẹ́ta. Bàbá Awólọ́wọ̀, Pa Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ he represented Western region. Nnamdi Azikiwe, Dr. Nnamdi Azikiwe, Zik, represented Eastern region. Why Ahmadu Bello, Sir Ahmadu Bello, represented the Northern region. Now, kí lẹ̀yin rò wípé but táwọn sọ̀rọ̀ nípa unity Nigeria. Kí ló mú Goodluck Jonathan refer to the past words of the founding leaders of Nigeria? Their words is opposite what is called Nigeria. Ọ̀rọ̀ tí wọ́n sọ, ó wà opposite what wọ́n pè ní Nigeria. Abẹ́ mọ̀ ni. Then why kí lẹ rò bí Jonathan mean tó fi ń sọ̀rọ̀ yẹn? As we are discussing about the unity of Nigeria, just like pé èèyàn sọ pé ọkọ àti ìyàwó wọ́n jà o. A fẹ́ bá wọn parí ẹ̀ pé kó lè bá wà papọ̀. Then bàbá ìyàwó bàbá ọkọ stood up and said, àti sọ̀rọ̀ káwọn people yìí kí wọ́n jọ wà papọ̀. Ṣùgbọ́n ní ìjọ́ kan,
ọkọ ẹ̀ ló wá ló lọ na ìyá ìyàwó ní ìjọ́ kan, ọmọ ẹ̀ ló ọkọ ẹ̀ ló wá ló mú ọmọ ẹ̀ ló fún nígbà tí ìjọ́ kan ọkọ ẹ̀ ò sanwó school ìjọ́ kan, and it only refers sí nǹkan tó opposite marriage yẹn. Then what does that mean to you? Ẹ bá wa kọ sí comment section nǹkan tẹ́ bá rò. The unity of Nigeria. So let's go on. Let's go ahead and listen to this man. Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo. Nigeria is not a nation. It's just a geographical expression. Kí ni ìyẹn sọ fún yín? Tó bá ní kó wà geographical expression, that's group of principality trying to occupy a space. Group of principality occupying a space. Groups of principalities occupying a space from different regions. Iruwa, Ogiriwa. Àwọn tí wọn ò gbọ́ èdè ara wọn, tí wọn ò ṣe àṣà kan, tí wọn ò wà kan. Ẹ sọ fún àwọn òyìnbó, àwọn Hausa, àwọn Igbo, àwọn Yorùbá, ẹni kí wọ́n wọlé kí wọ́n jọ ṣe meeting. Kó má sọ English ní ẹnu. Ṣé wọ́n máa rí meeting yẹn ṣe? It's just group of principality occupying a space. Flora, Sean Flora àti Lord Lugard, boyfriend ẹ̀ tó padà di ìyàwó ẹ̀, no kóra wọn papọ̀. Lord Lugard and Sean Flora, girlfriend ẹ̀ tó padà di, I think he later married her. Àwọn ni wọ́n kó papọ̀ tí wọ́n sọ tó ní Niger area, not Niger area. We are just saying wọ́n detect Nigeria. No. Niger, omi Niger, river Niger. Ó ti wà ńbẹ̀ ní years. Kí Lord Lugard àti Flora Sean kí wọ́n tó wá ṣe inspection sí Nigeria. How do we say àwọn ni wọ́n fún wa lórúkọ? That's why Nigeria is not a nation. Nigeria is not a name. Niger area, àdúgbò tí omi Niger wà. Baba Awolowo ló sọ̀rọ̀ yẹn. Remember, Baba Awolowo kò kí ń ṣe just ordinary person. Baba Awolowo ló lówó kòkó tó fi fún wa ní free education. Baba Awolowo ló lówó kòkó tó fi ṣe Liberty Stadium Ìbàdàn. Baba Awolowo ló lówó kòkó tí wọ́n fi ṣe oríṣiríṣi, wọ́n fi kọ́ àwọn estate oríṣiríṣi, low cost housing, free education, free health care. Ìtò bó kù tẹ́yìn bá mọ̀ ẹ bá mi kọ sí comment section. Baba Awolowo did everything, yet he wrote a book tí wọ́n pè ní Path to Nigeria Freedom in 1947, after the amalgamation, before the independence. And he said Nigeria is not a nation. That's definitely, he did not believe in Nigeria. The same way Baba Tinubu said, I did not believe in one Nigeria. That was 1997. Táyé sọ pé gbogbo tá bá ń ṣe ọ̀rọ̀ tán ló máa dà lọ́la. Gbogbo táwọn wèrè yẹn ṣe jẹ́ kó máa ṣe ó máa dìtàn lọ́la. When Tinubu said this in 1997, wọn ò ní mọ̀ pé máa wọ́sítà ní èní. Àwọn tó bá wọ́ lọ́wọ́ sọ náà nígbà tó ń kọ̀wé wọn 1947. 1947 sísìn, how many years ni? Òun ló come to pass. Then let's listen to Dr. Nnamdi Azikiwe from the Eastern region. The former Prime Minister of the Western region. The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not
materially altered the situation, and in many and varied communities have not knit themselves into a composite unit. This I credit to Sir Amadou Bello, former Premier of Northern Region. Sir Amadou Bello, former Premier of Northern Region. Awolowo, former Western Region Prime Minister. Amadou Bello to Hausa ló sọ̀rọ̀. Even in look, we are not the same thing. Abi Hausa, me do insert mo ko Yorùbá ni mi. Jọra wa. We look different. Our culture is different. Our heritage is different. It's just the an offense of these British people. Colonial masters. Nigeria is just their business center. Where they believe tí wọ́n lè dry wa láti gba everything lọ́wọ́ wa. If Baba Awolowo did not believe in one Nigeria, Sir Amadou Bello did not believe in one Nigeria. Because he even saying in the loops, picture mẹ́ta lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ṣé mẹ́ta jọra wọn? Nnamdi Azikiwe lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Ẹ wo Baba Awolowo náà. Ṣé ti Baba Amadou Bello ibo náà ti jọra wọn? Please kindly tell me. And someone will say they come from the same place. If Amadou Bello did not speak English, báwo ni mo ṣe fẹ́ gbọ́? Baba Awolowo ṣe fẹ́ gbọ́? Báwo ni Dr. Nnamdi Azikiwe ṣe fẹ́ gbọ́? And what is Nigerian language? Tell us. The French are speaking French. Italians are speaking Italiano. Germans are speaking Germany. What is Nigerian English language? Kini ede Nigeria. A nation should be where we understand each other languages. Not even language where you speak one, where you are one. When you say, okay, they are saying one Nigeria. How come they keep on saying one Nigeria? How come? How come they put that one? See in Nigeria, one Nigeria. Have you ever heard one America before? One British or one Britain, one China? Let's come down to Africa here. Have you ever heard one Togo? One Ghana? Have you ever heard anything like one Sierra Leone? Because they all speak one, they speak one language. They are one people. One people, one language, one culture, one heritage. Àwọn tí wọ́n gbé Maryland, tí wọ́n gbé New Jersey, Bronx, Chicago, Florida. Everybody wá from different states tí wọ́n gbé. Ẹni kan jókòó sínú ilé kí wọ́n ṣe meeting. Without speaking English, without speaking their dialects, if they have one. Ẹni kan wọ́n ilé kí wọ́n ṣe meeting. Èdè ọ̀kan English yẹn máa sọ tó jọ máa gbọ́ tó ní kálukú ń sọ. Ọ̀kan yẹn máa sọ. Can that happen in Nigeria? No. Yet they keep on deceiving us with that one Nigeria. Allah fẹ́ dúró. Ìlú táwọn kan tí àwọn the Fulanis will come, wọ́n máa pààyàn, wọ́n máa gbéyàn, wọ́n máa ṣe everything. And nobody, àṣẹmánà ni wọ́n. Nobody to tackle them. No government ever got there and do anything. Láti lé àwọn people ìwọ̀gbó. They did nothing. Even if they want to try their best, they have the upper hands. A ní káwọn Yorùbá kádá dúró, à ń pariwo. Dúpẹ́ ní tìrì dúró lòun ti gbàlú. She might think she's doing the normal thing, but when you do the normal thing at the wrong time, ọmọ ìyá mi, zero ló máa bá dé. She might even doing this because now, wọ́n ti El-Rufai tó fẹ́ lò fún next president of Nigeria. Wọ́n ti ní kí wọ́n lọ probe El-Rufai. Wàhálà yẹn wà ńlẹ̀. Àti El-Rufai o. Now, Kaduna House of Assembly, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní probe El-Rufai nísìn.
ẹni tó fẹ́ lò fún next president nìyẹn. Yàyà Bello àti EFCC àwọn tí ń fa wàhálà. Àtíkù òun náà ti bẹ̀rẹ̀ wàhálà tiẹ̀ pẹ̀lú àwọn PDP oríṣiríṣi láàrin àwọn gan ń jà. Ìwọ ọmọ Yorùbá tó sọ pé torí nǹkan tí Dúpẹ́ ṣe ó fẹ́ step aside. Láàrin àwọn politicians mọ̀gánà náà ń lọ, àwọn náà ń fa wàhálà. So ó rò pé ó better kó dúró níbi tí òmìnira máa wà, because àwọn people yà àgbédè ara wa. And now wọ́n distract wa pẹ̀lú Dúpẹ́ Onítìrì. And did you know wípé many people tí wọ́n ṣe fraud tí wọ́n gbé wọ Nàìjíríà dání, owó tó belong sí mi àti ẹ, many of them ni wọ́n free lọ́wọ́ yìí. And the more we keep on fighting, keep on arguing with ourselves, yes, we have to disagree to agree, but the more we keep on doing this, they are just mere distraction. Yorùbá inú wọn kò ẹ lọ Babangida ti sọnà fún tó máa ń lùlù ogun, tó máa ń ta ló ń lùlù ogun, tó máa ní Yorùbá ni wọ́n padà lọ sùn. Ẹ lọ dá ẹnìkan sí wọn láàrin yẹn náà wọ́n máa rán, wọ́n kàn sọ Dúpẹ́ di chewing gum fún wa ká máa jẹ. Tàbá yẹn kò nínú ọ̀rọ̀ OPC là ń bọ́ sọ́dọ̀ Bobrisky, ọ̀rọ̀ Bobrisky là ń bọ́ sọ́dọ̀ Dúpẹ́. Wọ́n kàn dá ọ̀nà yẹn ní abúrákadà àbá ni. Ẹlẹ́dẹ̀ máa dí Ọ̀yọ́. Ẹ̀ ariwo ẹ̀ ló máa pọ̀. We will get there and we will soon get there. Ẹ̀rù fàáyé tó ń fẹ́ lò fún next kìínísìn. Yàyà Bello náà sọ ní pé next president tó fẹ́ fi gbé Tinubu pò, àwọn náà fa mọ̀gán náà tí wọn. Torí pé òjò ń rọ̀ níbì kan, ó fẹ́ kó kú ò, bolódé tó bójú. Bàbá ẹ sọ̀rọ̀. The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people, in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. This is Nnamdi Azikiwe ló sọ yìí. Ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Kẹ́ lè mọ̀ wípé àwọn tí wọ́n gbé Nàìjíríà lé lọ́wọ́ gan, they don't believe in one Nigeria. They don't believe in one Nigeria. Let's listen to him again. Nnamdi Azikiwe. to make Nigeria into one country. But the third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But since 1914, during the amalgamation, and this amalgamation also fún wa wípé tá bá lò 100 years, because barrister ó ní lójú adọ́kọ kú o, lójú adọ́kọ kú o, bí kò sì wá léwéléwé ni o, mo ti wá tòkòtò mo ti wọ lọ́mbọ̀dí lójú adọ́kọ kú bí kò sì wá léwéléwé ni. They thought 100 years would be would be títí láíláí. That 100 years will never come to pass. They amalgamated us in 1914. They joined us together. And you know what bàbá yìí ń sọ, ó jẹ́ kí wọ́n mọ̀ wípé we don't want to stay together. Fẹ́jọ́ wà. And they give us 100 years. After 100 years, yo, tí ọ̀rọ̀ yóò bá wọ̀, ẹ túká. Ó lè gbọ́ yẹn. Bàbá Awólọ́wọ̀ 1914 ọ̀sọ̀ yẹn, 1947. Bàbá, how many years after 1914? Bàbá Awólọ́wọ̀ ti kọ ìwé Path to Nigerian Freedom. Nigeria is not a nation, it's just a geographical expression. Definitely, it tells you. Even before the independence of Nigeria. Before the independence of Nigeria in 1960, these people have already opposed what is called Nigeria. They don't want Nigeria. They don't want it. They don't want to be together. Even our representatives don't want us together. Baba Awolowo don't want us together. Nnamdi Azikiwe don't want us together. Baba Sik don't want us together. Ahmadu Bello don't want us together. They don't want us together.
but British also the company ni. Now, please go ahead. 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds. They have been trying to make Nigeria one since 1914. But Nigerians are different. Historical background, we are different. Ìtàn mi yàtọ̀ sí ìtàn Ṣúkúdì. Ṣúkúdì ò lè sọ ìtàn Abudusalamu. Historically, we are different. Then how do you call us one when we are different? Tell me. Báwo ṣe sọ pé ẹyọkan ni wá? Nígbà tá tẹ́ mọ̀ pé a kì í ṣe kankan náà. Tó máa wá kì mí nsìn. Wọ́n á bóyá kí mi lọ sí Òjò Ọwọ́ ọmọ Arólú owó, ọmọ Adélé Tèjì Òjò ọmọ Sáwó. Ẹ̀yin mo rí kìtìn. Èmi Àbẹ̀ní, bóyá Àdùkẹ́lẹ̀ yín Àsùnlé, Àkànní, Àkànjí, Àkànkẹ́. Ṣé ọmọ Ìgbò lè bímọ kó sọ ní Àkànní? Ṣé ọmọ Haúsá lè bímọ kó sọ ní Àkànkẹ́? Àdùnní, Àṣàkẹ́. Ṣé wọ́n lè bímọ kí wọ́n sọ bẹ́ẹ̀? Ohun tí Amadu Bello sọ fún yín nìyẹn. From northern region. Then àgbọn kan tó ń jẹ́ Fúlàní o. Àgbọn tó ń jẹ́ Fúlàní o. Go ahead. In their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. In our culture, even our religion beliefs, àwọn Haúsá wọn nígbà kí Yorùbá ṣe ìmáàmù láwọn lórí. Even if you are a Muslim. Ara ìlàrí tán sọ pé Muslim ticket, àwọn ò lè gbà kí Christian jẹ oyè láwọn lórí. You see now, Obi is now going to ilẹ̀ Haúsá láti lọ gbàwẹ̀ because he wants to become a president. He's now putting on turban. The same way Tinubu put on turban because he wants to become a president. Wá bóyá àwọn yẹn máa wá gọ̀. Wọ́n ní ìṣìṣẹ́ kí n jóyàn lẹ́ẹ̀mejì. Wọ́n máa jẹ́ kíkú tó pa ẹlẹ́dìyẹ kó padà wá pé ewúrẹ́ máa wọn lọ́wọ́. Ṣọ́ máa gbà ṣá. They play. They what? They play. So kó tó di pé o di anything in Nigeria, you must go to the north, to the cabals láti forí balẹ̀ fún wọn. The same way Tinubu was going there that time. Tinubu ọ̀jájọ́ ní ṣáṣá kò fún wọn lówó. You must kọ̀yìn sí àwọn tiẹ̀. You must. Ṣé bí ẹni pò tiẹ̀ rí àwọn tiẹ̀ rárá if you want to become president. Many of them are débẹ̀ ni wọ́n ní lè ṣe nǹkankan. Báwo lọ́wọ́ Abúláyà Ọbásanjọ́ tó ń sọ̀rọ̀ yẹn náà. Ṣé báwọn náà ṣèjọba kí náà rí ṣe fún wa. You hear? In culture and customs, Nigerians are different. And they are not even showing the willingness to be one. We are not, Nigerians are not showing the willingness to be one. I am asking you, are you willing to be one with all these people? Where àwọn kan? Ohun tó ṣẹlẹ̀ táwọn dúpẹ́ ní tìrì ṣe yẹn. Tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni. Tó yẹ pé àwọn Fúlàní ni. Let's be sincere with ourselves. Don't say I am supporting Dupe Onitiri. Don't say I am supporting their invasion of the governor's office. That sounds stupid. Ìwà yẹn jọ ìwà non-entity bí èèyàn tí ò ní làákàyè. Ó jọ ìwà èèyàn tí ò ní, I don't know. But because ebi ń pa àwọn èèyàn. Ẹgbọ́n kan tọ́mọ̀ kan sọ pé ẹnìkan sọ pé òun ò regret pé òun ṣe nǹkan tóun ṣe. Yes. Even though they now charge them for 5 counts or 5 or 6 counts, not charge one fún, which include treason and felony. Ẹ dẹ̀ mọ̀ ìtumọ̀ pé wọ́n charge yẹn fún treason and felony. So sure. Wípé màdí. Àwọn Fúlàní ń pa àwọn èèyàn, wọ́n ṣe mass burial fáwọn èèyàn ní every time, every now and then.
tó bá mú wọn máa fi wọ́n lẹ̀ ni. I am not supporting what they did, but I'm just telling you this is just a lesson fún àwọn bàbá wa, àwọn ìyá wa tó wà ní power, including àwa tá sí ní power. Ká lè mọ̀ pé Nigeria is not one. Ntẹ́nìkan bá ṣe tó bá mú jẹ gbé ní Nigeria tí òfin cover ẹ̀, òfin yẹn ló expose àwọn kan. Òfin oríṣiríṣi ló wà ní Nigeria. Òfin tó mú àwọn Yorùbá ní South West tí wọ́n lè mú ọtí, kí wọ́n ta ọtí, kí wọ́n pa owó, kí bírí wà nílẹ̀ wa, ká gádà owó yẹn jọ, ká dẹ̀ kó lọ sí Àbújá, wọ́n dẹ̀ ṣàkán yọ gbogbo tó bá fẹ́ yọ ń bẹ̀. Wọ́n á fi tún ìlú tó sọ pé àwọn ò fẹ́ ọtí, tó ní ọtí àràmù ní ọtí. Wọ́n ẹ fẹ́ jẹ ajá ṣùgbọ́n ẹ lè jẹ omi tó ra, ẹ lè mu omi tó ra ajá, ẹ lè fi jẹ̀bà. Èwo mi ní mi kí ń jajá ṣùgbọ́n ẹ fún mi lómi ọbẹ̀. Ó wá mú omi ọbẹ̀ ajá ó fi ń jẹ̀bà. Mi like máa jẹ ẹlẹ́dẹ̀ ṣùgbọ́n ó mú omi ọbẹ̀ ẹlẹ́dẹ̀ ó fi ń jẹ fùfú. Àràmù lọ sí mímu ní South West. Ní North. Tá bá mú tán ní South West tá gba owó. Tó máa pín tax, they take the tax up there. Wọ́n á pín. After tó máa pín tán, wọ́n á mú. Wọ́n á kó tó bá wù wọ́n fún wa ní South West. If ọtí should be haram, I believe, not I think, if ọtí should be haram, I believe owó ọtí self should be haram. The tax should be haram. Yorùbá wa ń bára wa jà. Ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì wà lọ́kàn wa. Ó ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, ní símọ́kù ẹ̀. A máa bọ́ lóko ẹ̀rọ. This is a word of encouragement to all the Yorubas. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tí ọkàn wọn ti ń pòrúurú lórí Yorùbá nation. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tí ọkàn wọn ń pòrúurú lórí tí Dúpẹ́ Onítìrí ṣe. Ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tán wò pé kí ló kù wá kù, kí la tún máa ṣe, ibo la já sí, ṣá lè bọ́ lóko ẹrú ṣá, ṣé Yorùbá ti ṣe tán ṣá, ṣé Yorùbá ti rẹ́dì ṣá. This is ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo ọmọ Yorùbá tó ń rò wípé ṣoko ẹrú ìkọlà máa kú sí. Bá mi share video yìí, ó kàn gbogbo ọmọ Yorùbá pátá pé there's still hope. When there's life, there's hope. Àwọn tí à ń wò, tí à ń dojúkọ, àwọn náà ò dúró, àwọn náà ò ṣeré. Every means wọ́n fẹ́ fi hold Yorùbá to ransom ní ìlú Nigeria. And kí ni wọ́n hold wa fún? Ẹni Yorùbá ò dá. Okay, ẹ jẹ́ ká lọ, ẹni ká má lọ. Wọ́n ní ẹ jẹ́ elégungun ni. Wọ́n ní ẹ sọ́nà ẹlẹ́ran díẹ̀ wà ńbẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti gbọ́n tá bàbá Ahmadu Bello sọ, bàbá Awólọ́wọ̀ sọ, àti tí bàbá Nnamdi Azikiwe sọ. Ẹ ti gbọ́ lẹ́nu wọn, they don't believe in one Nigeria, including Tinubu don't believe in one Nigeria. Why are we disturbing ourselves? Go ahead, sir. The Nigerian unity is only a British intention for the country. This is The Nigerian unity is just a British intention, British affront. The Nigerian unity. Ẹnu sick lẹ ti gbọ́ yẹn. Sick. Nnamdi Azikiwe. Ẹnu lẹ ti gbọ́ yẹn. If our founding leaders don't believe in one Nigeria, then tell me, how come you believe in one Nigeria? Even if they are trying to patch it, to amend it together. Tèmi àti yín dẹ̀ mọ̀ pé aṣọ àkísà tó bá ti dágbére fún àtàn, fún àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Aṣọ àkísà tó dágbére fún àkìtàn ni. Ìgbà abẹ́rẹ́ kọ́ máa pàṣẹ, á padà lọ sákìtàn ni. So ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Fẹ́ kí bá mi kọ sí comment section. This is a long video. Yes, I know. It just appears as a long video. Bá mi kọ sí comment section. Ṣé ẹ̀yin believe? Ṣé ẹ nígbàgbọ́? Ṣé ẹ ní lọ́kàn? Ẹ gbàgbọ́ wípé Yorùbá ò ní dá dúró.
Did you believe Yorùbá ò ní dádúró? Ẹ believe ẹ? Ẹ má believe ẹ. Irọ́ tó jìnnà sí òótọ́. Baba ńlá kú baba ńlá irọ́ tó jìnnà sí òótọ́ ni pé Yorùbá ò ní dádúró. Yorùbá máa dádúró. Hausa máa dádúró. Igbo máa dádúró. Oníkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìgbà tásìkò láàmọ̀. Bàbá kí lórúkọ ẹ̀? Bọ́lá Ìgè, àwọn náà ti sọ. Many videos láti play fún yín tó jẹ́ pé ó jẹ́ old videos. Táwọn aṣíwájú ti sọ̀rọ̀. Including aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. This is just ọ̀rọ̀ ìgbìyànjú fún gbogbo wa pátá. Ká lọ gbàgbọ́ wípé ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ẹnìkan ò ní símọ́kù ẹ̀. Ilẹ̀ Yorùbá máa dá dúró. A máa gba òmìnira. Yorùbáwùyí lórúkọ tèmi. Èmi náà ń sọ eléyìí ní èní 18th of April 2024. 18th of April 2024. Ọjọ́ kejìdínlógún oṣù kẹrin ọdún 2024. Yorùbáwùyí Abíọ́lá Ayélàgbé Àbẹ̀ní èmi náà ń sọ lẹ́nu pé ilẹ̀ Yorùbá máa dá dúró. Yes, kíní kan ló máa bí kíní kan jáde. Ara ń ta gbogbo wa, ojú ń kàn wá, ara ń kàn wá. Gbogbo wa fẹ́ kí ilẹ̀ Yorùbá dúró, ká Yorùbá nation lẹ́ni, Yorùbá nation lẹ́ni. Tá bá ti gba Yorùbá nation ní 2022. Bó ṣe ń kàn gbogbo wa lójú. Yes, ìnira ò easy. Ẹni tẹ́bi bá ń pa ló máa mọ̀ pé ilẹ̀ máa ń pẹ́ kó tó mọ́. Ẹni tí ebi bá ń pa ó máa mọ̀ pé ilẹ̀ máa ń pẹ́ kó tó mọ́. Tó ń pa wá gan ju ebi lọ́lẹ̀ Yorùbá. Àwọn àgbẹ̀ òrókò lọ mọ́. Iṣẹ́ àgbẹ̀ yìí dẹ̀ ni àwọn bàbá Awólọ́wọ̀ fi tún ìlú ṣe. Ni wọ́n fi develop many things in Yorùbá land, including Western House tó wà ní UK tí wọ́n pè ní Nigeria House lẹ́ni. Where àwọn ọmọ Yorùbá ò dẹ̀ lè ṣiṣẹ́ níbẹ̀. Ọmọ Yorùbá mélòó ló wà ní àwọn embassy káàkiri the whole world? Nigeria embassy Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ níbẹ̀? Nigeria army Yorùbá mélòó ló wà níbẹ̀? Mélòó ló di general lẹ́yìn tí Tinubu débẹ̀ tó yà tún yà àwọn kankan kò tó yà tún promote àwọn ọmọ Yorùbá. That's where you will see Nigeria is not one. When the Igbos get there, wọ́n yọ àwọn ọmọ Yorùbá kù, wọ́n yọ àwọn Hausa kù, wọ́n ká àwọn ọmọ Igbo sí. That's Igbo are ruling Nigeria then. Is that a country? Is that normal? The Igbos are ruling Nigeria then. Then after that, let me share a video. After the ruling of the Igbos, see how stand about Debe. We can see that like Buhari yọ gbogbo àwọn. Ó gba Hausa, ó gba Fulani láwọn èèyàn lórí báyìí ní Central Bank your governor, Hausa ministry gini. This is what Sunday was shouting, screaming about. Kò jẹ́ pé rí bẹ́ẹ̀, kò lè máa lọ bẹ́ẹ̀. Sunday kan lọ mọ wá kó fọrùn lẹ̀. Sunday Igboho kan sọ̀rọ̀ ni. Wọ́n fẹ́ pa fún. Gumi gba ṣe intermediary láàrin government àti àwọn tó ń jí gbé. Àtàwọn aráàlú tí wọ́n jí gbé, wọ́n jọ ń sọ ransom, wọ́n negotiate. Bandit negotiator. I don't think this bóyá wẹ̀ ń ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, mi lérò. Tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n mú àwọn tó ń jiyàn gbé, tó ń pààyàn. Tó ń pa àwọn Nigerian soldiers, Nigerian army. And Buhari keep on giving them amnesty. Amnesty, and ó tún wá recruit wọn sínú Nigerian soldiers to fight Boko Haram again. And you think Tomado do agbami? Even many Nigerian soldiers have come out to complain. They came out and said, that bá ti ń jagun lọ. Wọ́n kàn pé táwọn jọ wọṣọ army ló máa yìnbọn fáwọn látẹ̀yìn. And when you say anything, they say you kill. O ti ń pa àwọn brothers àwọn jù. We heard what El-Rufai, you have it on my page. Well, El-Rufai, whatever El-Rufai said about Boko Haram, that they are their brothers. You cannot be killing them like pigs. Ẹ lè máa pa wọ́n bí ẹlẹ́dẹ̀. But àwọn lè pa àwọn èèyàn, wọ́n lè pa aráàlú. Àkóso tó bá ti dé jáde, nobody will say anything. Because àwọn ni wọ́n believe pa àwọn ní Nigeria. And if we continue waiting and listening to all these distractors,
àwọn Ghanaian gbé kíní wọlé ẹni tó bá ṣe Yorùbá nation kíní kan they are just I don't know. I believe I want to post kíní yẹn but anywhere you see they posted our pictures any platform so ma ti gbé wọlé pé àwọn ọmọ Gani sọ kíní kan àwọn ọmọ Dúpẹ́ sọ kíní kan ẹ ṣe tó ní blocking then they are there with they know they push they. I want to warn Yoruba people because we speak one language. Yoruba ni Yoruba. Ọmọ ìlú ni Yoruba ni ẹ́. Ọmọ ìlú ni Yoruba ni ẹ́. Yoruba ni wá. Yoruba ni gbogbo wa. Wọ́n merge wa together. And now, àti ìgbàlẹ̀ wa. Gbọ́n mi sí omi òtó. Wo ojú ẹ̀ mi ojú mi. But to me, kò jọ èmi lójú. Because àti gbọ́ ìtàn àwọn akátá tán wà nílùú yìí. Àti gbọ́ àwọn ìrèké òyìnbó how the black people stood up to save themselves from slavery. They stood up and they said, no, enough is enough. We don't want to be a slave anymore. They stood up on their feet. They stood up to fight against slavery. They stood up to fight against oppressors. They stood up to fight against whatever. Injustice, blackmailing. They gathered themselves together. And behind, here are the enemy within. That stood up, the black people stood up against black. There are many books, historical books as to what when I read that book, I was like, it's not in Yoruba people only. You can see one thing, oh normal. Trust me. I want to gang up behind the bar. That's so quick. You always Sunday go segbe. Ki won gbe olórí mi dìde fún Yorùbá. Ní ilẹ̀ tá ti gbà. You know why this thing is happening? Because we are good people. Yoruba people, we are the best. Àwa ò kí máa ń para wa bí ẹran. Let somebody come out nílẹ̀ kinisin kó lóhun jà fún Biafra. Kó máa wá bu Nnamdi Kanu. Wọ́n mọ tó máa ṣe fún. Ilẹ̀ Hausa ń sìkẹ́ nìkan ní ààrẹ ìwà lòun fẹ́ o kó máa Sultan of Sokoto. Wọ́n mọ tó máa ṣe fún. But ilẹ̀ Yorùbá, we are good people. We are godly. Àmọ́ Ọlọ́run dẹ̀ mọ̀ wá. We are prayerful. If we are Yoruba Muslim, you will see Yoruba Muslim 5 times a day. They pray, they do asalatu, they do this, they do that. They do asalatu for Ọlọ́run. Wa go sallallahu alayhi wa sallam. Wa gbọ́n Yorùbá. You don't go to asalatu or whatever to máa ṣe lóru yẹn. Go there and see many things. Just go and see many things. Wa wọ́n ṣe asalatu bí wọ́n ṣe ń ṣàdúrà. They are good Muslims that pray. To máa ń gbàdúrà báyìí orí a máa wú ni. To máa ṣàṣàlátù pé wàá mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. There are many good Muslims that like that. The same way when you go to churches, you see many good Christians. And they say, oh, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, kíní kan, Jésù. I have them. Remember, my mother is a Christian, a prayer warrior, a good Christian. To máa ń ṣe àdúrà. Yorùbá lè díjú 30 minutes tá máa ṣàdúrà tí ò ní lajú kalẹ̀. Tí ò dẹ̀ ní fi kan pé méjì. Because we have good language. We are good in communicating. Our language is fluent. Èdè wa wà fluently. That even Ọlọ́run gan will listen. Kò sí tó lè kí oríkì Ọlọ́run bí Yorùbá. Yorùbá náà àríyìgì ọba ńlá kíní kan ọba kíní kan owó kẹ̀kẹ́ like if we have seen Ọlọ́run before. Owó kẹ̀kẹ́ bẹ̀rẹ̀ bí ìjà Ọlọ́run àná Ọlọ́run kíní kan a máa kí Ọlọ́run gan máa wú. Come to oníṣẹ̀ṣe tó máa bẹ̀rẹ̀ ìgbà tí ọ̀run mi là ń lọ sí kíní kan owó àti ìwé ìkọ́lé ọ̀run bọ̀ wá sí ìkọ́lé ayé ìfẹ́ ní kíyẹ̀wò ní kíní kan ọlẹ́bọ ní kó ṣe àwọn ìyá mi to man kakini when they even dress in our cultural way, going on the streets, to baga wọn aláwọ̀ awó máa wọ́n ẹ́ ṣe ijó ni àwọn la ní ìlú oríṣiríṣi bàtà ìgbà
We have many things. To get ma fi wí pé Yorùbá ni ẹ́. The same way ta ní àwọn nǹkan tó yẹ pé adáyé ṣe. Bẹ́ẹ̀ la ní àwọn nǹkan tá adáyé bá. Kò sí ìlú tó ní àwọn òkè tó dàbí tó ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé, not just in Nigeria. Many strange things. We are blessed with many mineral and natural resources. We are so blessed that Nigerians will not allow us to go. Wọ́n kì í fún yàn ní freedom. You take freedom. Your oppressors will not give you freedom. This is your freedom. No. You will take it. And the more tí wọ́n rí pé o ti wé yín, you are ready to take your freedom. Wọ́n máa wá àwọn kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi ṣe obstacles fún ẹ. This is what is happening now. Ọ̀rọ̀ ìgbìyànjú mi ní sí gbogbo ọmọ Yorùbá tí wọ́n fẹ́ relent, tí wọ́n fẹ́ pé kí ló kù, ó ti tán jàre, kí ló kù tá fẹ́ ṣe. Ọ̀rọ̀ ìgbìyànjú mi sí ní lélẹ̀ that we should never relent. We will get there. We are going there. We will be there. Láṣẹ Olódùmarè. Yorùbáwùyí lórúkọ tèmi. Yorùbáwùyí ni wọ́n ń jẹ́. In case you are seeing me for the first time, lórí ọ̀rọ̀ ìgbìyànjú mi sí ọmọ Yorùbá. I am the one and only Akalolo of Yoruba land. Remember how I got that name? Because people are trying to put me down and they said, Akalolo ni, Adawon ni. They throw stones at me. I pick up those stones and build a house with it. Now they are saying self-appraise. And when wọ́n sọ pé ọ̀rọ̀ ọ̀dá lẹ́nu mi níjọ́ kìíní àná pé Adahun ni mí. But me jẹ́ kó weigh me down. Mo sọ di orúkọ. I am not calling myself the Adawon. Akalolo of Yoruba land. Now they are now jealous. They are saying self-appraise. Ó ti lè yínra ẹ jù. Ẹ̀yin lẹ fún mi lórúkọ. Èmi ni wọ́n pera mi bẹ́ẹ̀. Ẹ fẹ́ fi bú mi ni. So please learn from this. Am I anybody weigh wa down? We move. About because comment section. We move. Yoruba nation. We move. I repeat, we move. Let them adore you. We are getting there. We'll get there. The one and only Akalolo of Yoruba land. Adawon le Yoruba mo jomo lo. Yoloye tí ò pé méjì. Abeni ọmọ ṣe paro. Chief Mrs. Pekele no more of Yoruba land. Ẹ subscribe button. Ẹ bá ti subscribe. Ẹ wá tẹ notification bell yín kalẹ̀. Tó sì má ti mú wá. YouTube ma notify yín. Comment tí yín kí lẹ rí sí. Ṣọ́rọ̀ tí mo sọ ṣó mú yes àbò mú no. Tó bá mú no lọ́dọ̀ yín ẹ kọ sí comment section. Tẹ́ bá ní àfikún ẹ kọ sí comment section. Àyọkúrò ẹ kọ sí comment section. Tó bá tún mú yes ẹ tún kọ sí comment section. If you are just watching me, just go and watch it from the beginning and you will enjoy this. Trust me. See you on my next program. Bye.